tẹ́ ti ń gbọ́ mi sẹ́nétọ̀ kan nínú àwọn sẹ́nétọ̀ ilẹ̀ yìí lọ́bàjọba ààrẹ Bọ́lá Tinubu sọ òótọ́ ọ̀rọ̀ létí ìjókòdoro tó jẹ́ pé ẹni tọ́rọ̀ òye nìkan ló lè pé bó ló ṣe rí bákan tilẹ̀ rèé ṣé gbàgbé ẹni ó sọ pé kìlọ̀ ọ́ dáa onìkan kọ́ ni ó jẹ́ o àáfàá tó ní yóò mú ọmọ rẹ̀ ò ní jẹ tírà ètò ìdìbò míì tí ń bọ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ìpolongo ètò ìdìbò míì ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu 2027 la dìbò 2026 la wà yìí kò sẹ́ńtì rè kaná lọ́jọ́ àjò ilé aláriwo la ti pa àákò ara la sì búra bí ti wá wù kó rí wọ́n fi orí bẹ́ẹ̀ ni wọ́n ò fi orí bẹ́ẹ̀ ni Tinubu dá Tinubu ọ̀dà ó ti lo sáà kan nínú sáà rẹ̀ I mean ó ti lo àwọn àkókò kan nínú sáà àkọ́kọ́ nínú ọdún mẹ́rin bí wọ́n bá ti lo méjì títí ń lọ mẹ́ta ó ti gbìyànjú ọdún so lára àwọn tí wọ́n jọ ń ṣèjọba náà ní ń pariwo yìí mò ń bọ̀ o now ọ̀rọ̀ tí sẹ́nétọ̀ yẹn sọ ọ̀rọ̀ tó pe gbogbo wa sí àjọ tó nírònú ni fẹ́ tó bá fẹ́ràn òótọ́ o fẹ́ni tí ò bá fẹ́ràn kéèyàn pajá lọ́bọ ẹjọ́ ìwà jẹ́tẹni ká mọ̀mọ́ dá bọ́ọ̀rẹ́ ní bá jalè ó ṣe làwí ṣùgbọ́n tí sẹ́nétọ̀ yẹn gbàgbé kó sọ ó ní pé kì í ṣe Bọ́lá Ahmed Tinubu nìkan ní ń bẹ níjọba wọ́n bá ti ń sọ̀rọ̀ Tinubu kí wọ́n gbìyànjú àti máa sọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ sẹ́nétọ̀ náà kí wọ́n má gbàgbé àwọn House of Rep member kí wọ́n sì má gbàgbé àwọn gómìnà torí pé ààrẹ nìkan kọ́ ní dá ṣèjọba ọ̀rọ̀ tí sẹ́nétọ̀ ń sọ àyẹ̀wò àyànnà náà a ṣe àfiwé àkàwé tó bá yẹ ká ṣe lé lórí ṣẹ́wọ̀n kí bí ọba ṣíṣẹ̀lẹ̀ kò ní sí tàn gbogbo ọmọ káàárọ̀ òjíire tí ń wọlé ẹ má bínú ẹ bá ń pín program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé òun ẹ dákun ẹ bá ń pín ẹ káwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ kí wọ́n lè bá a pọ̀ díẹ̀ so ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣé bàbá yìí gbìyànjú tiẹ̀ àbí ò gbìyànjú ẹ já béèrè lọ́wọ́ ara wa ẹ jẹ́ kí n kọ́kọ́ play ọ̀rọ̀ tí sẹ́nétọ̀ yìí sọ àkọ́kọ́ tẹ bá wò dáadáa ẹ wí pé lórílẹ̀‐èdè Nàìjíríà bí nǹkan ò bá bàjẹ́ tán a kì í gbé ìgbésẹ̀ àwọn ìbéèrè kan ti ń bẹ tá a ti béèrè lọ́wọ́ ara wa sẹ́yìn àkọ́kọ́ ìbéèrè ọ ni wípé sáwọn onísùnmọ̀mí ṣé wọ́n lágbára jùjọba lọ ni àti ẹ̀ tó ń béèrè lọ́wọ́ ara wa ní South East òfin kólé ó gbélé lọ́jọ́ Monday sit at home tí just ordinary person tó announce tó kéde ó múlẹ̀ ju ọ̀rọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ ńbẹ̀ lọ kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó lọ sọ́jà lọ́jọ́ Monday
gómìnà sì ń bẹ lórí àlééfà wọn ní sẹ́nétọ̀ wọn láwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ṣùgbọ́n ta ni ó sọ pé lébi ọ̀pọ̀ ọmọ rí láàrin wọn níbi tá a bára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà nù well pápápá ẹjá wo n tí sẹ́nétọ̀ yìí sọ kí n kàn reflect lórí ẹ̀ níwọ̀nba. God bless you. What we are saying is state police, community police, they are not the solution to our problems. Let us be honest to ourselves. It is failure of leadership. The president is the solution to this problem. It is time for the president to act now. The country is going down. If you look at the social media everywhere, drums of war, civil war is gradually moving. You see Muslim clerics, Christian clerics preaching hatred. You see people talking about tribes anyhow. Garbage in, garbage out. If you put an incompetent person to head a place, it will not bring good result. So why are we keeping people if we know there is no good result there? So, Mr. President, is it the dividend of democracy that we are talking about? Killings every day? What kind of a country is it? What is the value of human life in Nigeria? What is the value? We should ask ourselves. Killings are taking place everywhere. We don't care. It is the primary responsibility of government protection of life and property. The APC convention, the police mobilizing 5,000 people in the place that is no more than 5 hectares. They are deploying helicopter. Throughout the killings in Plateau, did they deploy any helicopter? Did they deploy 5,000 policemen? How many policemen? How many hours did it take? When we come here, we talk. They say we are against government. What is against the government? If government is not doing the right thing, we will continue to talk. It is time for the president to act. He should sack the people that are not competent. He has said it so many times. There are some people that are not competent. Today, a lot of injustice taking place in Nigeria and we are keeping quiet. We must address this insecurity. If we don't address it, we'll wake up one day and we'll see civil war, or we'll see everywhere is blocked and people are being killed. We can continue to come here and be reading motions, passing resolution, 1 minute prayer, take emergency. These are the things that we've been doing for more than 2 years. What is the solution? The solution is on the table of the president. And it is time for him to act. Anybody can be a victim of what is happening. That is my route. I always go to Bauchi through that road. And I don't even carry more security men. So anybody can fall victim of what is happening. Mr. President, the amount of energy, the amount of resources our security agencies are deploying on politicians is enough to solve some of this problem. The kind of resources, the kind of people they are putting on politicians is enough to solve this problem. If it was political rally or what you say, you will have seen so many people there. You have seen helicopter or you have seen policemen there. Some people that are not competent surrounded the president and they are giving him wrong advice. Wrong. Some people that don't even mix with people. Some people that are cooled down somewhere in a small place. They don't listen to people. We are representing people. We always listen to the people. They call us. They tell us what is happening. Some people, you don't even have access to them, and they are the one advising government on what to do. And if this thing is a democracy we're craving, I have no this thing. I can one day stand here and resign. Or I can put up anything. There is no, what is the dividend? Every day, this thing. Mr. President, as a solution to this, we must place value for human life. Even if it is 30 million, even if it is Muhammad, so that once they kill somebody, the government has to pay that money. Maybe if they look at the amount of money they are going to be paying every day, I think it will make the government to sit up. In Zamfara, just yesterday, about 40 people, this thing. If you charge the government to be paying 50 million for each soul, I think the government will wake up. We can't continue. Our people are being killed every day. They are being buried like garbage.
You look at the people in the hospital, they are there, left on their own. So what is the value? We must ask ourselves, what is the value of human life in Nigeria? And every day, we keep seeing headsmen, Fulani, everything they call it. Arrest the people. The work of the security is not even mobilizing. It's to prevent these things. It's not about telling us that after crisis, you have mobilized something. It's not the work. So we are here every day, we bring motion, we bring things. It is time, everything is on top of the president table. A lot of things are going on and he has to take action. If he doesn't take action, these things will continue to take place. This thing is something that we can solve. We have people that can solve these problems. But because of hypocrisy, because they don't have godfathers, they are being relegated to nothing. Today you come to the police are demoralized, no discipline in the police, because you create a special promotion that you keep promoting people that are giving money, people that are close to politicians, people that are close to you. Whereby some people are there in Maiduguri fighting Boko Haram, fighting so many things. Even their allowances are not paid. Somebody is sitting in the office every month. You are giving him special promotion, giving money. Without the police, we cannot achieve anything. No country will progress under democracy without the police. And there is no discipline there. The morale of the officers totally down. There was an officer that called me. He said because of that special promotion, he felt like joining Boko Haram. He said that is what he felt. And another policeman that met there's another policeman that met Senator Allah. What he told Allah, you can confide on that Allah because of this injustice that is taking place. A lot of injustice is taking place in the country, and we are not addressing it, and we are thinking that we'll have positive result. It's not possible. We are not the only country that have God. Every other country, they are praying to God. Other country, every other person, they have God. We should do the right thing. We can't be blaming God. Things will happen, we say, God. Prayer will not solve the problem, but we have to do the right thing. If we don't do the right thing, we'll continue. Unless we don't care with our people. You can hear the narratives of the DSP when he was talking about American citizens. If one American dies, either in war front or anywhere, they will spend anything to go and get that dead body. They can spend anything. They can protect it anywhere. He doesn't have to be in that country, any country. They will move there to protect their person. Do we do it? Instead, even the people that are doing the right thing, we want to eliminate them. We want to seal their mouths. Which country is this? We have to do the right thing. If not, I see no reason why we'll continue to be talking about democracy when there is no democracy. The democracy is about respect to the rule of law, to the Constitution. Do we do it? Do we respect the Constitution? Do we respect the rule of law? Do we do it? So which one are we practicing? Why are we sitting here? Is it that all of us, we don't have work to do apart from this? We should try and form any kind of government that want to, but the democracy is not working. It's not working. If this is democracy, then it's a shame. This is not democracy. Democracy is something that at least the people will be protected. People are not protected now. I just have to sit down. It's not about passing resolution. It's about acting on those resolutions. The people surrounding the president should not look at the National Assembly. Even if they don't want us, let them look at what we are saying. Let them implement the good thing. You can decide to say you don't like me. No problem, don't like me. But the thing, if what I'm saying makes sense, do it. Do it. And this is the result of what is happening. This is the result. Because of few individuals, we have compromised democracy, we have compromised our security, we have compromised everything.
When people make statements to say, do this, they will say it's enemy. Anybody now giving his own advice to the government, before you know, they say you are an enemy to the government. Is government not, is democracy not a government that people will advise? Because it's a representative government. It's government represented by everybody. We have every right when we sit in. And when you are there, it's just like football. If you are inside, you will not see the mistake, but somebody that is outside will see the mistake, and that is the time maybe he will provide solution for you. So they are there. They will not see the mistake. Is it everybody that will get to the villa, or is it everybody that will get to the executive to tell them, this thing that we are doing in the National Assembly that cannot solve the problem? 18 months ago, I said the killings will continue, and if they don't act, the killing will continue. It's bad. It's very bad. We are not safe. If you think that maybe you are moving with a sarin, you are moving with a policeman, if they block it, you will be surprised the security men that they are protecting you, they will be the first people to run and leave you. They will be the first to leave you. So we are not safe. We should try and communicate and do the right thing. Thank you very much. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá wo dáadáa, béèyàn bá ní fọ̀rọ̀ sígbè, téèyàn ò ní parọ́ tí ò sì ní tan rẹ̀. Ẹ máa rí i pé máàlù yìí sọ òótọ́ ọ̀rọ̀ 90%. Àwọn eléyìí tá a lè sọ pé kò ń ṣe òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ò ní wípé gbogbo wọn ni wọ́n nípa àtìpín nínú ètò ìṣèjọba yìí. Now, majority wọ́n ń sọ̀rọ̀ láwọn ibì kan tí ó bá ti fẹ́ fọ wọn. Bàbá wo ìpànìyàn lójoojúmọ́ ṣé kò tí ì tó kọ́ dẹ́kun ni? Ní lọ́lọ́ yìí ni mo rí picture kan. Àwọn Boko Haram tí wọ́n ní wọ́n ju àwà sílẹ̀. Bí wọ́n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ìjọba sì dáríjì wọ́n. Àwọn eléyìí ń tò lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ nínú aṣọ green and white, green ṣòkòtò, white ẹ̀wù, green fìlà. Lílé tó túmọ̀ sí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló rán sọ fún wọn. Wọ́n wá gbé Kùránì lé wọn lọ́wọ́ lọ. Wọ́n fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kọ́, kí wọ́n fi tọrọ àforíjì kọ́, àbí kí wọ́n fi búra. Ó yẹ kọ́jọ́ ti lọ kó lórí pé a fi Bíbélì àti Kùránì búra lórí nǹkan kan. Ẹ̀bẹ̀ tèmi ọbẹ̀ ìjọba Bọ́lá Ahmed Tinubu ni pé kán dákun dábọ̀ torí Ọlọ́run. Àwọn Boko Haram wọn bá repent jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n dákun kán mọ̀ kó wọn mọ́ security agent. Ṣé ẹ gbọ́ sà? Wọ́n tọrọ àforíjì o, wọ́n tọrọ àforíjì o, ìjọba dáríjì wọn o, kò dáríjì wọn o, lápò ìjọba láàyè ara ìjọba ni. Kíjọba ọmọ kó wọn sínú ọlọ́pàá, kí wọ́n mọ̀ kó wọn sínú sọ́jà, kí wọ́n mọ̀ dá wọn mọ́ Navy, kí wọ́n dá wọn lóko òwò láàyè ọ̀tọ̀. Ẹ fún wọn lówó kan ó ṣe business. Torí this country is a joke. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá máa wọn onísùnmọ̀mí tí wọ́n ti pààyàn rẹpẹtẹ, tí wọ́n ti gba ransom láì mọye pẹ̀lú ìjínigbé, tàwa ní kí wọ́n má jalè mọ́, kí wọ́n má ṣiṣẹ́ ẹbí mọ́, tí gọ́ọ̀mẹ̀ntì wá fún 100,000 naira, kí lẹ ní kí wọ́n fi ṣe? Ọjọ́ mélòó ni kí wọ́n fi ná? Yóò bá lẹ́ni tí ó gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé, yóò tọ́ oyin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Ẹ fẹ́ kàn wà láàbí mọ́, ẹ fẹ́ kàn gba ransom mọ́, ẹ fún wọn lówó tó tówó. Ẹ ń bí mọ̀ràn nípọn. Ẹ̀yin lẹ borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ débi tí wọ́n rí nǹkan lè rí nǹkan parọ́ mọ́. Pé n ti ń jẹ́ káwọn ọmọ jalè lélẹ́yìí, n ti ń jẹ́ káwọn ọmọ jẹ́ ọmọ gbé lélẹ́yìí, n ti ń jẹ́ káwọn ọmọ dàlúrú lélẹ́yìí, n ti ń jẹ́ káwọn ọmọ pààyàn lélẹ́yìí. And lo and behold, àwọn àgbà lókè ọya yìí wọ́n pẹ̀lú ẹni tó ba orílẹ̀-èdè yìí jẹ́. Màá fún yín example. Naturally, gbogbo ethnic tó wà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní agenda kan náà, wọn ò ní ambition kan náà, wọn ò ní èrò kan náà, torí pa kì í ṣẹ̀yà kan náà. Àṣà wa ò bára mu, gbogbo nǹkan tó jẹ́ tiwa ní ó papọ̀. Bóò ni ìbá ṣe dùn tó? Káláwọn tí wọ́n jó lórí wa wọ́n bá lè foríkorí fi kùn lukùn,
tùbí nùbí kí wọ́n pín Nàìjíríà kọ́lọ́mọdọ́mù yẹ gbé kíkálukọ́ dálé ayé rẹ̀ gbé ìdàgbàsókè ọ̀bá wà láwọn ẹkùn kọ̀ọ̀kan àwọn ẹ̀yà Ìgbò wọ́n ní tí wọ́n lè fi develop ọ̀dọ̀ wọn wọ́n ní resources ilé ìta fi ń pariwo pé wọ́n gbalẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n gbalẹ̀ lábẹ́òkúta wọ́n gbalẹ̀ níjẹ̀bú wọ́n gbalẹ̀ ńbàdàn wọ́n gbalẹ̀ káàkiri ilẹ̀ káàrọ̀ òjìrè ẹ jẹ́ kíkálukọ́ padà lé that is the only way tí peace fi lè wà ní Nàìjíríà kò pọn dandan kẹ́nìkan máa govern odidi Nàìjíríà ó ti tóbi jù fún èèyàn kan láti govern because as far as I'm concerned tí Bọ́lá Ahmed Tinubu bá ti fail kò sẹ́ni tó tún lè ṣe Nàìjíríà mọ́ lọ́dọ̀ tèmi o pẹ̀lú ojú ìwòye tèmi pẹ̀lú incompetence ẹ̀ kò sẹ́ni tó match ẹ̀ nínú àwọn tó kù tí ń díje 100% reality gbogbo àlà ń sọ pé láti gbàtà in the history of this country Bọ́lá Ahmed Tinubu nìkan ló lóṣèlú tí yóò jà rẹ̀ reality ni ṣùgbọ́n tó bá ti fail wa o ẹ má wulẹ̀ já dààmú káàkiri mọ́ ẹ já pín Nàìjíríà nítùbínùbí ká jókòó yí tábìlì po ká pín. gbogbo àwọn senator gbogbo àwọn house of rep member yìí ni yóò affect. now kí nìdí tí mo sọ pé àwọn àgbààgbà lókè ọya àwọn olóṣèlú lókè ọya àwọn lọ́ba alẹ̀ yìí jẹ́ débi tó wà yìí àkọ́kọ́ nípa àwọn ará òkè ọya ló ṣe ààrẹ jù lórílẹ̀‐èdè yìí ọgbọ́n ìmọ̀ àtòyé wọn kò má ti tàwa tó kù kò má jà wá àyà tó kù with due respect Haúsá Fúlàní ọ̀gbọ́n tó ìran káàrọ̀ òjìrì àti ẹ̀yà Yíbò intelligently a beat wọn by far because rate educated people ní south east àti south west ó pọ̀ jù náà ti lọ ambition wa ọ̀tọ̀ n ta fẹ́ jẹ́ ta fẹ́ dá ọ̀tọ̀ nbí ta ti fẹ́ ra àwọn ọmọ wa ọ̀tọ̀ gbogbo àwọn nǹkan yẹ wà nínú tó affect wa now ẹ béèrè lọ́wọ́ àwọn gómìnà tí ń bẹ lókè ọya bí wọ́n ṣe ń gba location tó kí ni wọ́n fi ṣe ní north poverty rate lókè ọya ó ń gògó sí ni wọ́n á dá sí nǹkan kan òkè ọya láti ráwọn tó fọ́ lójú jù òkè ọya láti ráwọn tó yarọ jù òkè ọya láti ráwọn abirùn jù òkè ọya láti ráwọn oníbàárà jù òkè ọya láti ráwọn ọmọ tí ń tọrọ jẹ jù òkè ọya láti ráwọn Fúlàní àtàwùsá tí ń wá sí south ń bí láti wá hustle wọ́n ń gba location wọ́n ń dá sápò gómìnà ìpínlẹ̀ Kano níbi ọdún méjì sẹ́yìn àtọdún tó lọ ọwọ́ àti ó ṣe tì kò rí ó ń ṣe mass wedding fáwọn youth lọ́jọ́ kẹ̀yìn bíi 1000 ló ṣe wedding fún ẹgbẹ́ kílẹ̀ bò tán fún wọn mátrasì igi bẹ́ẹ̀dì wọ́dúróòbù ráìsì noodles kí tó níná àwọn nǹkan tán kó lẹ̀ fún ọnu wọ́n bá wọn kó oúnjẹ ẹlẹ̀ báàgì ráìsì kan àbí méjì àbí nǹkan kan wọ́n sábà wọn tó gbogbo ẹjọ́ làwọn eléyìí náà tó inú wọn ń dùn èèlò wọn bá wọn fi sí bóyá 100,000 naira àbí 200,000 naira ń jò ní wọ́n fi ná tán wọ́n láwọn eléyìí ti tó ṣègbéyàwó wọ́n tó ṣègbéyàwó ṣùgbọ́n kò tí ì ságbára fún wọn nílẹ̀ káàárọ̀ òjìrè kọ́ lọ́wọ́ dá wa sí Joshua bọ́ bá ti ń di lọ́la ẹ rán mi létí kọ́ lọ́wọ́ ń dá wa sí náà o a fẹ́ sọ̀rọ̀ lórí ìgbéyàwó nílẹ̀ káàárọ̀ òjìrè ká má wulẹ̀ fò gànà lọ sílẹ̀ àádélẹ̀ Yíbò náà ẹ̀yin òbí wa ẹ múra lẹ̀ kọ́ lọ́wọ́ ń dá wa sí jọ̀la lọ so now sẹ́nẹ́tọ̀ tó sọ̀rọ̀ yìí wá sọ̀rọ̀ akin ó ní àwọn security tó wà lára àwọn tó wà tán attach mọ́ àwọn politician páwọn security yìí ti tó sọ̀fù problem insecurity reality dẹ̀ ni ọ̀nà wo ni gọ́ọ̀mẹ̀ntì fi báyé security ilẹ̀ yìí jẹ́
kí wọ́n máa yáwó tùlù fún insecurity lọ́dọọdún. A lè rógun ẹ̀sẹ̀ because àwọn èèyàn tó wà nígbọ̀n rẹ̀ ti mọ̀ wípé yáwó sọ́tọ̀ fún wọn tí wọ́n pín. Ogun wo la jàjàjà tá àjà tán mọ́? Israel àti Hamas, Israel àti Iran àti US láàrin ọ̀sẹ̀ bíi mélòó kan wọ́n ti ju tí wọ́n jù, kálukú ti jára sinmi. Wọ́n ti sọ àdó síra wọn to the extent pé kálukú ti mọ ibi tí ọ̀bẹ ti bá wọn. Kálukú wọn ló pè fún ìpàdé àlàáfíà. Kí ló dé tí Amẹ́ríkà sọ pé no? Kí ló dé tí Israel sọ pé no? Páwọn ò jókòó ìpàdé àlàáfíà pẹ̀lú Iran. Ńgbà wọ́n mọ̀ wípé ọkùnrin là gbé ọkùnrin là dá, ẹ mú dání náà ọkùnrin ni. Ẹpọ̀n tẹ́pọ̀n lóòótọ́ àwọ̀ èyí jura wọn lọ. Ẹ má bínú sá o, ẹ má bínú mà o. Ká wá pé Nàìjíríà ní Israel ju àdó sí, mọ̀mọ̀ pa ti tán sórílẹ̀-èdè Republic of Benin báyìí. Òye yé mi bẹ́ẹ̀. Àwọn tí ń bẹ lókè ọ̀yà tán súnmọ́ Chad, tán súnmọ́ Niger, wọn ó ti bọ̀m̀báàdì ibẹ̀ báyìí nísìnyí, gbogbo wa ti sá lọ. President go ti fẹ́ sá kúrò l'Aso Rock. Òye yé mi débẹ̀. Because àwa la ṣẹ́gun Boko Haram tí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, bóyá Spain dẹ̀ ni wọ́n ti ná ju àdó olóró sí Nàìjíríà ní Christmas Eve. Gọ́ọ̀mẹ̀ntì wa láwọn mọ̀ ń pa ẹ̀. Wọ́n mọ̀ ń pa ẹ̀sán mọ̀ bí tàdó ti wá, ṣe má kàn gbọ́ dídún àdó ni. Bó bá jẹ́ pé ilé ìjọba gómìnà kan l'Amẹ́ríkà bá yìn sí bọ́n ṣe yìn náà bí ó ṣe débẹ̀ náà nù. Ọwọ́ wọn sùn pọ̀. Sáwà ò lè rán mọ́ lọ síbẹ̀ kí wọ́n rè kẹ́kọ̀ọ́ bó náà ṣe fẹ́ ṣẹ́gun Boko Haram ni àtàwọn tán jiyàn gbé àtàwọn tán dédé wọ̀lú tán pa àwọn èèyàn káàkiri. So mánu yìí sọ̀rọ̀ ó ní state police o, local police o, nǹkan ló máa solve problem insecurity wa. Èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko ti sọ bẹ́ẹ̀. Because state police will always operate like federal police. Kí ni wọ́n fẹ́ lọ sẹ́nu igbó? Ṣé wọ́n lọ nú igbó ni? Wọ́n ò ní lọ́nu igbó. Àárín ìlú àwọn náà dùn ó sí. Federal police nísìnyí ìlọ́nilọ́wọ́gbà náà ń bá káàkiri. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀ lọ́wọ́ báyìí nísìnyí ó kọjá bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá Mọ̀rẹ̀, àwọn ọlọ́pàá gan, àwọn eléyìn ọ̀kadà ọlọ́kadà náà mú káàkiri lẹ̀. Wọ́n bá ti bo bèrè owó lọ́wọ́ wọn tán bá ti fún wọn kọ́ kadà wọn lọ sí police station wọn. Ìlọ́nilọ́wọ́gbà ọmọ yahoo náà wá káàkiri. Àwọn kan rí mi bóyá Sunday tó lọ bóyá mo lọ ra táyà náà ń fọ́ tọ́ra wọn mú èyí tí lè tó bá fẹ́ ṣòfò tó fẹ́ sórí ibú nù yín ẹ̀ wá bá mi. Mo béèrè lọ yín bọ́yọ́ máa 50 ọdún ó lé kò tó mọ́tò lò ilé tí mo bá jẹ́gbẹ́ láàrin yín kẹ́ wá confront mi. Ó túmọ̀ sí pé báwọn local àbí state police ló ṣe operate nìyẹn. Wọ́n rò owó tọ́ da lọ́wọ́ olóṣèlú wọn gbà wọ́n dẹ̀ follow wọn. So now insecurity tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ rẹ̀yìn ẹ̀ within short period of time Ọlọ́run bá mi ń gbọ́ wọ́n á sọ̀fọ̀ ẹ̀ o, wọ́n rẹ̀yìn rẹ̀ o. So máa yẹn sọ̀rọ̀ tó pọ̀, mo nígbàgbọ́ pé ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ, mbẹ́ẹ̀ bá wá gbọ́ dáadáa ẹ jẹ́ á gbọ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. What we are saying is state community police, they are not the solution to our problems. Let us be honest. State police, community police. Ọlọ́ọ̀bà mi ń gbọ́ àwọn Boko Haram ọkàn fi wọ́n panu ni. Wọ́n lọ mọ́ ká wọn mọ́lé ni. State police kan ni. Lójú ajínigbé. Ajínigbé gbénu gbó. State police ọmọ gbé gbòòrò. Ilẹ̀ Káàárọ̀ Oòjíire náà ti surprise wa jù wọ́n disappoint wa. Ẹ̀dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Àmọ̀tẹ́kùn wa dèrò pátí.
àmọ̀tẹ́kùn di tán fi ń sọ họ́ọ̀lù tá a fi ń sọ tẹ́ǹtì tá a wá ń yàn àmọ̀tẹ́kùn tẹ̀ lónìí ìnáwó káàkiri àmọ̀tẹ́kùn tá a dálẹ̀ nu mọ́ ẹgbẹ́ òṣèlú lè fi gbà wọ́n tó yẹ kẹ́ ẹ gbà wọ́n tí wọ́n sàn ogun dáadáa àwọn tó lóògùn ẹ lọ ń pé kán máa gba fọ́ọ̀mù. It is failure of leadership. The president is the solution to this problem. It is time for the president to act now. Only the president is the solution to this problem. Mo fọlọ́wọ́ bá búra ààrẹ ní ọ̀nà àbáyọ sí kínní oríṣiríṣi ọ̀nà làárẹ lè gbà ipa wo làwọn sọ́jà ń sà lójoojúmọ́ ńbo ni wọ́n bá ogun dé àwọn wo ni wọ́n ń fèsì gan inú gbogbo wọn ti fèsì wọn wọ́n tẹ̀lé àwọn kan lọ inú igbó àwọn kan gbẹ̀yìn wọ̀lú wá láti má gbẹ̀mí àwọn èèyàn. The senator made some reasonable suggestion pé bóyá tá a bá monetize àwọn èèyàn tó bá pàdánù ẹ̀mí wọn fúnjọba for example tá a bá bèsì ẹ̀mí kan lórí 30 million naira tí gọ́ọ̀mẹ̀ntì bá sanwó wọ́n wá solution because àwọn ẹni ẹlẹ́ni táwọn onísùnmọ̀mí ń pa ẹ̀ wọ́n ń pa wọ́n nípa sàrà torí pé kò kan èmi àti ẹ ní ó jẹ́ ká fìlì ẹ o ó ń kan àwọn èèyàn kan ó sẹ̀wò mọ́ wọn lára dojúmọ́ lariwo ẹkún sọ nílé àwọn èèyàn kan dojúmọ́ ni wọ́n ń já àwọn èèyàn kan gbé tán ń béèrè ransom kí wàá ní iṣẹ́ ìjọba gangan lórí wa kí ní iṣẹ́ ìjọba gangan láyé wa ètò ẹ̀kọ́ tó dáa wọn ò fún wa ètò ìlera tó péye wọn ò fún wa omi ẹ̀rọ àrímu iná mọ̀nàmọ́ná àrílò ojú ọ̀nà tó dáa àrírìn kò sí nǹkan kan tí wọ́n pè ní ìgbáyé gbádùn tá a rí lò as far as I'm concerned ẹjá bára wa sọ tọ̀rọ̀ gbogbo ẹ lè má jórí Bọ́lá Tinubu nìkan o oríṣiríṣi suggestion láti mú wá fún federal government wọn ò mú lò as far as I'm concerned tó bá jẹ́ mi lèmi já rẹ máa ti scrap o House of Representatives òfin kí làwọn kan ṣe tí wọ́n tún ń gbé fáwọn kan kí là ń bá káàkiri èèyàn 360 ọkọ̀ọ̀kọ̀ sọ̀rọ̀ wọ́n ó gbépo òyì if you support say hi ìgbàdógóje láàrin ọjọ́ bíi mélòó kan àwọn senate ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ the same thing ẹ wá máa sọ pé ń pass bíìlì òfowó lẹ̀ ń pass káàkiri lẹ̀ bó bá jẹ́ senator lẹ́fẹ́ ra ẹ lẹ́fẹ́ scrap ẹ tó bá jẹ́ House of Rep member ni ẹ scrap ẹ salary tẹ̀ ń gbà allowances tẹ̀ ń gbà ó tọ́nà dání lórí ètò ẹ̀kọ́ ẹ jẹ́ scrap ẹ láàrin ọdún márùn-ún ká owó tá a bá kó jọ ń bẹ̀ ká ná lórí education káwé impact tó fẹ́ fún wa. State mélòó ni wọ́n ń ṣàmúlò autonomy tán fún local government state mélòó lónìí àwọn state kan sì ń ṣagídí federal government fáwọn local government ní autonomy wọ́n á jẹ́ kí wọ́n rí autonomy wọn lò fọjọ́ mélòó fúngbà mélòó la fẹ́ fi achieve eléyìí. So now bí wọ́n bá pàṣẹ ẹ̀ sínú àbádòfin wípé tó lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí o báwọn onísùnmọ̀mí bá wọ̀lú tán bá pààyàn kan ẹjá fún 20 million ẹjá fún 30 million ẹjá fún 50 million ẹjá fáwọn family 50 million ẹ̀mí ọ̀jọ́jú ẹ̀mí ọ̀jọ́ àwọn olóṣèlú eléyìí lójú as far as I'm concerned wọ́n tún ti ń káàkiri àwọn èèyàn ti ń ṣe meeting oríṣiríṣi ẹgbẹ́ A kìnní kan ẹgbẹ́ B kìnní kan ẹgbẹ́ P kìnní kan wọ́n ti ń kóra wọn jọ lórí fíìdì káàkiri
òní Sunday ni ẹ wá wo dán wọ́n páàkì ọ̀kadà lọ rẹpẹtẹ ni wọ́n ti lẹ bánà AD kìnní kan AP kìnní kan APPDP kìnní ìgbàdógójì rò wájà. àwọn wèrè tí ń jókòó pàdé yìí Ọlọ́run dáríjì mi àwọn èèyàn tí ń jókòó pàdé yìí àwọn náà sunkún gọ́ọ̀mẹ̀ntì kan ọ̀dà o gbogbo wọn náà máa tẹ́wọ́ gbowó lásìkò tétò ìṣèlú ń bọ̀ tétò ìdìbò ń bọ̀ lọ́nà. For how long are we going to do this? ṣèjọba ò lè ṣẹ́gun Boko Haram fúnra wọn ni. The country is going down. If you look at the social media everywhere, drums of war, civil war is gradually moving. You see Muslim clerics, Christian clerics preaching hatred. Muslim cleric, Christian cleric preaching hatred. Irọ́ o. Muslim cleric nìkan ló máa ń preach hatred. àwọn Christian cleric kò ráàyè gbogbo yẹn wọ́n ráàyè because àwa gan ń dúró nídúró wípé yóò tásìkò kan bóyá federal government ó sọ fún wa pé Muslim nìkan ló nílùú ló lórílẹ̀‐èdè Nàìjíríà torí Muslim nìkan ni máa ń rí complain Muslim nìkan ló máa ń make changes Muslim nìkan ni máa ń dára tó wù wọ́n. lọ́nà wo Muslim nìkan ni ó complain nípa hijab Muslim nìkan ni ó sọ pé wọ́n fàsìkò kan sásìkò táwọn yẹ káwọn kan ó kírun. Everybody ti mọ̀ pọ́jọ́ ìsinmi lọ́jọ́ Sunday à kò sí ẹnìkankan tó yàn fún wọn wípé Jímọ̀ ni wọ́n gbọ́dọ̀ máa kírun. Do you know ní Egypt wọ́n rà pé Friday lọ́jọ́ ìsinmi wọn Jímọ̀ lọ́jọ́ ìsinmi wọn wọ́n lọ bí iṣẹ́ lọ́jọ́ Saturday wọ́n lọ bí iṣẹ́ lọ́jọ́ Sunday Sunday kọ́ ni ìsinmi tiwọn. gbogbo country gbogbo Islamic country yẹn nǹkan ló jẹ́ pé Friday ni wọ́n fi àsìkò àdúrà wọn sí ìgbà tó convenient fún kálukú ni. gbogbo ọmọ Nàìjíríà ní wá bàbá àwa là ń mẹ̀sìn jẹ́ ń tọ́ lẹ̀sìn lọ àwa là ń gbàjẹ́ ń tọ́ ní ẹ̀sìn lọ àwa là ń sin ẹ̀sìn ju àwọn tó mẹ̀sìn wá lọ. So you see people talking about tribes anyhow. People must talk about tribe because tribe ti yín lókè ọya lórí nírí wípé àwọn nìkan ló gbọ́dọ̀ dúró sípò àṣẹ forever ẹlòmíì ò gbọ́dọ̀ jẹ́ president mọ́. tí Bọ́lá Tinubu bá parí ọdún mẹ́jọ nísìnyí Haúsá Fúlàní expect kí power ó return sí north bó la ṣe wá ní sọ̀rọ̀ nípa tribe. àwọn ẹ̀yà míì náà wà lórílẹ̀‐èdè yìí tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀yà tá bá ń sọ̀rọ̀ nípa geopolitical zone ṣe bí mẹ́fà lálá ní south a ní mẹ́ta south west south east south south ṣe é rotate ẹ̀ sí south ṣe é rotate ẹ̀ sọ́dọ̀ àwọn south east ṣe é rotate ẹ̀ sọ́dọ̀ àwọn south south. ṣe ń consider north central north east north west ṣe ń consider ẹ̀ sáwọn tó kù sí lára country ni. bóòlù àti wá ní sọ̀rọ̀ nípa ẹ̀yà yín nìkan ní kẹta àjà wá ẹ̀yà yín ní jí lójúmọ́ sí ń pa àwọn èèyàn káàkiri inú abúlé ẹ̀yà yín ní jìyàn gbé jù gbogbo ẹ̀yà ní jìyàn gbé o Ìgbò ń jìyàn gbé South South ń jìyàn gbé Yorùbá ń jìyàn gbé rẹpẹtẹ gbogbo ẹ̀yà ló ti sọ di lucrative business nowadays bí Fúlàní ó sì jìyàn gbé ilẹ̀ Yorùbá náà ni ó mú pàṣẹ ẹ̀ lẹ̀. So ọjọ́ wo la fẹ́ dẹ́kun gbogbo eléyìí ṣé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò mọ ọ̀nà tán fi lè tún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí ṣe. Sẹ́nétọ̀ yìí sọ̀rọ̀ kan tó wúyàn lórí ó ní bó bá dé hospital ó rí àwọn aláìsàn bẹ̀ lọ rẹpẹtẹ they are on their own.
ẹlòmíì wà lórí bẹ́ẹ̀dì níjọ́ tó ti rówó oògùn san káìn náà ti fún lóògùn gbẹ̀yìn ọkàn wà lórí bẹ́ẹ̀dì ńbẹ̀ ni wọ́n lè discharge ẹ̀ torí kò lówó tán fi discharge ẹ̀ ara ẹ̀ ò sì tí ì yá ó di ní December tàbí lásìkò Ramadan tàbí lásìkò lẹ́ǹtì káwọn onínú dídùn ọlọ́rí ó tó gba hospital lọ tani ò tí rówó treatment san iye àwọn báyìí ni wọn aláwọn ó sanwó 3 àwọn ó sanwó 5 àwọn ó sanwó 6 lásìkò nìkan báwọn olóṣèlú náà bá fẹ́ ṣe sí àrími ẹni tó fẹ́ díje fún gọ́fúnà òun náà gba hospital kan lọ wọn ó gbé kámẹ́rà lọ rẹpẹtẹ wọn lọ jókòó táwọn aláìsàn ń bẹ̀ wọ́n fọ́ kọ́ wọn lọ́rùn wọ́n ya fọ́tò wọ́n rìkọ́ọ̀dù fídíò wọ́n fi léyìn campaign wọ́n ní philanthropist ní gómìnà òdíje dupò gómìnà wa wọ́n ní gbogbo hospital ní máa ń yí káàkiri kò dẹ̀ kọjá hospital ẹ̀yọ kan ṣoṣo hospital míì tó lọ kí wọ́n ń bẹ̀ lásán ní ọgbẹ́ kan gbé kámẹ́rà lọ kì í ṣe pé ó ṣe nǹkan kan fún wọn ń bẹ̀ ọjọ́ wo látara wa dà Nàìjíríà lọ́jọ́ wo nígbà wo wọ́n ẹ̀lẹ́jẹ̀ ń sáré tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé ká tẹ̀síwájú níwọ̀nba kásẹ̀nu ń gbọ́lá fún bá a wí tòní tọ̀lá kẹ́ni mẹ́ni ò ní torí ẹ̀kọ́ dákẹ́ God bless you mo ń padà bọ̀. kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́ ẹ má ka pépà bò ẹ kọ̀ sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì ìdẹ̀rù kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033033777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú
ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ pọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ pọ̀ sí wa ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Lórílẹ̀‐èdè Nàìjíríà ojoojúmọ́ là ń ní expectation. Àwa ń fọdún yẹn dún, àwa ń fèèyàn yín èèyàn. Ńgbà Goodluck ń bẹ́ẹ̀ bèè pé là ń sẹ́. Àní ṣé Buhari ni ṣé bàbá ni o, Buhari ni ó bá wa sọ́ọ̀fù ẹ̀. Buhari dé alẹ́ lórí burúkú leléyìí pé ta ń gbé wá. Anígbẹ̀ ló lè kókó jù. Buhari lọ tán ní Tinubu lọ́kàn, èmi lọ́kàn. Gbogbo àlà ń pariwo ní ìsìn pásìkò Tinubu le. Bẹ́ẹ̀ irọ́ ò dáa, ẹni tí ń pa ò lálàáfíà. Àsìkò ilé ó lè pọ̀. Majority wa ló ti gbèjà ìjọba tí ń bẹ lórí àlééfà. Ṣùgbọ́n tí ó ń bẹ mí nínú náà ni wípé ọ̀nà àbáyọ ò fojú hàn. Ọlọ́run ẹ mọ̀, àwọn olóyìnbó máa ń sọ pé there is light after the tunnel àbí nǹkan. There is going to be light after the tunnel. Àwo ò rí láìsí kankan. Pé lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ ó wà o, àti rí àrápẹ̀rẹ̀. Ìjà gbólóhùn lókù tí àwọn olóṣèlú tó ń bára wọn jà báyìí. Peter Obi sọ̀rọ̀ kan, mo ní fídíò ẹ̀ lọ́wọ́, ló ní Tinubu ti sọ pé tóun ò bá ti ṣe ná kí wọ́n vote wọn out. Ẹ tún ṣe máa vote fẹ́ni tó promise yín tí ò mú promise ẹ̀ ṣẹ. Nínú gbogbo àwọn tó ti wá ìwo lórí náà ṣe ń bẹ̀. Àbórí gbogbo yín jọ burú papọ̀ ni. Kí ni tó wà lórí iná tẹ́ ẹ̀ rí ṣe? Kí ni problem ná gangan Nàìjíríà? Mo bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti tà á, tá lẹ̀ tà fún. Ẹ̀ta ná. À ń sanwó ná tá a lò. Jẹnẹrétọ̀ la tàn kalẹ̀ yìí. Ìṣẹ́jú èrò lè pọ̀ fi gbẹ tán. Bàbá fẹ́ manage epo lójúmọ́ lálò epo 20,000 naira. Bàbá fẹ́ manage epo. Ọjà wo láwà fi epo 20,000 ta? Sáàdẹ̀ wá rí nǹkan tó yẹ ká sọ àní sọ. Cabbage in, cabbage out. If you put an incompetent person to head a place, it will not bring good result. So why are we keeping people if we know there is no good result there? So kí ló dé tá máa fà rẹ́lẹ̀ bí ó bá sí rìsọ́ọ̀tì gidi? Kí ló dé tá fi gómìnà lẹ̀ bí ó bá sí rìsọ́ọ̀tì gidi? Oríṣiríṣi àtúnṣe ló yẹ ká ṣe lórílẹ̀‐èdè yìí. Àtúnṣe bẹ̀rẹ̀ lórí tó bá jẹ́ mi ni president àbí tá a bá láwọn èèyàn gidi nípò ìjọba. Ọlọ́run ọba mi ń gbọ́, kò yẹ kí gọ́vnọ̀ kan padà wálé kejì. Tí n bá jẹ́ ààrẹ o, màá ṣòfin sẹ́nétọ̀ kan ò gbọ́dọ̀ padà wálé méjì. One term. Ó gbàgbé nǹkan kan bẹ́ẹ̀. Kì í ṣe pé ká rí senate bí retirement region, retirement place.
ẹnìkan ti ṣe gọ́vnọ̀ fọdún 8 ẹnìkan ti ṣe gọ́vnọ̀ fọdún 4 yọ padà yọ lọ sẹ́nẹ̀tì yọ wá jókòó bẹ́ẹ̀ yọ máa wọlé lọ́dún 4 sí ẹlòmíì ti lo 20 years ńbẹ̀. At the end of the day senatorial district ẹ̀ kò sí yàtọ̀ kò sí ìdàgbàsókè kankan bẹ́ẹ̀. wọ́n kàn ń jókòó bẹ́ẹ̀ ni ṣé hi ṣé ní ẹni tí ó sùn láàrin wọn ó sùn. wọ́n bá kúrò ní sẹ́nẹ̀tì wọ́n á gbé hòtẹ́ẹ̀lì lọ wọ́n á lọ fọwọ́ rọ ọmọge láà ọmọge náà fọwọ́ ra wọn ń kùn. kò sí bí ó ṣe burú tó tí sẹ́nẹ̀tọ̀ kan ò ní níkùn. ọmọge náà fọwọ́ wọ́ wọn ń kùn wálẹ̀ wọ́n sanwó rọ̀gùnrọ̀gùn fún wọn kálukú ọba tiẹ̀ lọ tàbí kó ń sùn bẹ́ẹ̀. olórí burúkú púpọ̀ nù wọn olúwo ọdún kan wọ́n ń sanlẹ̀ lóòtẹ́ẹ̀lì. inú ìlú tán ti jáde òní ná. wọn mú nǹkan kan dàgbàsókè wá. bó bá ti wá ń dàsìkò òdìbò míì tán bá ti ra machine tán bá ti rọ ọ̀kadà 10 tán ra márúwá 5 tán ra ẹ̀rọ ìlọta tán ra machine ìránṣọ tán ra dráyà wọ́n fẹ́ ṣe empowerment inú gbogbo dìndìnrín tí inú ó dùn ẹ̀ lọ ọbẹ̀ náà nu. wọ́n bá ti pín nǹkan fún ẹ̀ máa yìn wọ́n ní owó àbú wọn fi ń ṣàbùyín lálejò. ẹlòmíà ní àwọn tí ò ṣe ń kọ́ lára yín lè balẹ̀ yìí jẹ́ débi tó wà yìí. So as far as I'm concerned senator yìí sọ̀rọ̀ o ọ sọ̀rọ̀ tó pọ̀ o kò dé sí àṣàdànù nínú ọ̀rọ̀ ẹ̀. ó ní tó ń bá ń lọ ibì kan òye kó security dání bí wọ́n bá ṣe rárá kì í wà yá ọ. President Obama the most respected president so far lọ́dọ̀ tèmi nu. tó bá wo fídíò Obama wà ní leadership thought wà ní leadership training. Obama fẹ́ wọnú plane bóyá air force kan ni àbí sọ́jà kan ni ó dúró ó bẹ́rí fún Obama ò respond. Obama ti fẹ́ wọnú plane kó tó rántí Obama tún sọ̀kalẹ̀ padà ó wá fún ẹni yẹn ní salute kó tó padà gun plane. Obama ó wà lọ́fíìsì ebi ń pa àwọn tó wà lọ́fíìsì ẹ̀ Obama lọ sí eatery ó lọ ra oúnjẹ ó kó oúnjẹ dání fún àwọn tó wà lọ́fíìsì. Obama máa lọ sí supermarket láì mú security kankan dání. The whole president of the United States of America. As far as I'm concerned, quality of leadership. Very friendly man. Very accommodating. Ọmọ lè sọ̀rọ̀ àwọn senator wa ń bí o. Wọ́n mọ̀mọ́ fi kúlé ọ káàkiri mọ̀ ní o. Bó bá criticize wọn jù. Wọ́n ní kán rí ìgbé ọ wá. Wọ́n ní kán lọ tì ọ mọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ oníròyìn náà tì mọ́lé. Bẹ́ẹ̀ bá fẹnu kàn wọ́n ní ẹ gbọ́dọ̀ bú wọn. Ẹ gbọ́dọ̀ bú wọn wọ́n sì wà ní public places. Wọ́n dẹ̀ wà ní public office. Anybody tó bá ti wà ní public office ó ti jẹ mọ́ criticism. Ló ní ká wá criticize òun. A lè mọ̀ fàdúrà ràn yín lọ́wọ́ ńgbà tẹ́ ń ṣiṣẹ́ láabi ìpè láàmọ̀ fi ràn yín lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ń ṣàdúrà fún church yẹn wọ́n ń waste time ara wọn ni. Gbogbo àwọn tí wọ́n ń ṣàdúrà fún ní mosque lọ́jọ́ Friday wọ́n ń waste àdúrà wọn ni. Àwọn olórí wa ẹja fàdúrà ràn wọ́n lọ́wọ́ àbí ẹja fèpè ràn wọ́n lọ́wọ́. Báyìí wọn ò ní dá wọn ò ní lẹ́yìn. Bólórí burúkú ni wọ́n ń ṣòfò. Bọ́n ṣe ń fìyà jẹ wá kíyà ó jẹ wọ́n lọ́jọ́ alẹ́. Kán ó lù wọ́n jìbìtì kó wọn parẹ́ ń báǹkì ìgìdá olórí burúkú gbogbo bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ wá lọ́lọ́run fìyà jẹ yín o. NEPA don take the light that is at the end of the tunnel ọlọ́run gbọ́ end of the tunnel wèrè wo kò sí náà kankan bẹ́ẹ̀ kò sápẹ̀rẹ̀ pé náà kankan wà. Health sector wa is zero. Àwọn doctor wọ́n ti wá ní àwọn pharmacies tí wọ́n lias pẹ̀lú bí ẹ bá ti lọ sí hospital nísìnyí ìbá jẹ́ general hospital ìbá jẹ́ nǹkan wọ́n kọ̀wé fún wọn ní kẹ́ ẹ lọ síbi báyìí kẹ́ ẹ lọ róògùn. kò sóògùn kékeré tán máa sọ pé kọ́ lọ rà ní hospital kò sóògùn 1000 bẹ́ẹ̀ o. wọ́n sì ní ẹni tá rẹ̀ ò yá tẹ́ gbé wáyé ní tí ó lòun tá rẹ̀ ó fi yá
ètò ẹ̀kọ́ ti bàjẹ́ tán pátápátá kò sọmọ rẹ ní public school dẹ̀ lólórí burúkú wọn lọ public school làwa yìí lọ. wẹ́ẹ̀ làkàndá ọ̀rọ̀ Awíkóńkó Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mi ò mọ̀ bóyá èèyàn mi ní gbólóhùn kàbí méjì tẹ́ fẹ́ sọ n bá ní kí ẹsẹ̀ mọ́ pílẹ̀ ọ̀rọ̀ tí màánù yìí sọ nǹkan mọ́ ká wo àkárẹ̀ yìí ni ẹ ti gbọ́ gbogbo ohun tó wí èwo nínú ẹ̀ ni ò rí sọ eléyìí tí ò rí sọ ń bẹ̀ kò ní pé kò blame gbogbo wọn dẹ̀ ni wọ́n ní fault tó máa fẹ́ kí Nàìjíríà ó dáa o ká scrap House of Rep ká scrap Senate Speaker ní state kí wọ́n máa lo Àbújá lẹ́ẹ̀kan láàrin oṣù mẹ́ta because gbogbo tí wọ́n láwọn ń ṣe lófin pátápátá àrí value ẹ̀ àrí importance ẹ̀ àrí gain ẹ̀ àrí benefit ẹ̀ gbogbo tí wọ́n ń ṣe lófin láti jọ wọn ti débẹ̀ as far as I'm concerned. Hello sir. Yeah, Awíkóńkó. Yes sir. Ẹ kú ohun o. Yes sir. Ọpọlọ yín ò ní jóbà. Àmín sir. Ṣé rí ọkùnrin tó sọ̀rọ̀ yẹn? Bẹ́ẹ̀ni. Kókó ọ̀rọ̀ ló sọ. Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo fẹ́ sọ, ẹ̀yin náà ti sọ. Problem Nàìjíríà ó emanate láti ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ni. Ṣé rí àwọn Boko Haram tá à ń sọ yìí wọ́n ṣe ghost o? Pàápàá wọ́n mọ̀ wọ́n. Wọ́n ní ìyá wọ́n ní bàbá o. Bẹ́ẹ̀ni. Wọ́n ní ìyàwó wọn lọ́mọ o. Bẹ́ẹ̀ni. Ṣèbí recently ni àwọn troop náà ṣe arrest wọn àwọn ìyàwó wọn 6 àtàwọn 12 tí mo rí lórí social media. So mo fẹ́ share experience mi. Mo sọ kíní kan fún yín bóyá ẹ máa rántí pé tá a bá fẹ́ tackle sí insecurity ní Nàìjíríà àwọn ọlọ́dẹ ló yẹ ká gbà. Ọlọ́run. Mo pe àwọn governors méjì former governor Ekiti state àti ti Ondo state mo sọ fún wọn gbà yẹn speaker ọ̀rẹ́ mi classmate mi ni speaker mo sọ fún mo ní ìdí ó lé Àmọ̀tẹ́kùn ẹ̀ waste time ara yín pẹ̀lú Àmọ̀tẹ́kùn tẹ̀ ń dà. Ọlọ́run. Mo ní àwọn ọlọ́dẹ ìlú lè máa fún wọn tó máa wọnú gbó reserve lọ. Vigilante. Mo ní àwọn ọlọ́pàá Àmọ̀tẹ́kùn tẹ̀ dá àwọn akàn wà níbòde ni wọ́n máa ṣọ́ bọ́dà. That is the only way. Ṣé rí àwọn health sector wa àwọn judiciary wa ó ti mẹ́hẹ. Gbogbo ẹ̀ wá pátá. Ṣé rí mo ní ọ̀rẹ́ kan ó wà ní House of Rep àjọ wà ní báńkì in the 90s ni ó ti ń di ẹni tó jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ àwọn bọ̀lì ló ń jẹ káàkiri tó ń rà káàkiri ó wá bẹ̀bẹ̀ pé kó jẹ́ kó òun lọ House of Rep ó wá wọlé in a nutshell mo kà pé fún wọlé ìgbà tó wọlé tó bá fẹ́ ìsìn tó bá fẹ́ gbé obìnrin ó lè gbé lọ London kó gbé lọ sí Dubai mo wá pè é mo lé ọ̀rẹ́ mo ní rántí ẹni tó dìbò àwọn tó dìbò fún ẹ ó mọ kan tó sọ fún mi ó ní ṣé òun sọ fún mi pé òun fẹ́ padà wá lẹ́lẹ́kejì ni. ọbẹ̀ tó ti bù lẹ́ẹ̀kan ti tó. ṣé nígbà tó wá débẹ̀ tí ó rí pé kíní ń lù lọ ó wá pè mí pé ọ̀rẹ́ mo fẹ́ lọ lẹ́lẹ́kejì o mo ní ọ̀rẹ́ jẹ́ kí n sọ mo ní tó bá try ẹ̀ mo níbi tó gun mọ́tò dé ló máa fẹsẹ̀ ní dé. Wow. Ìsìn wọ́n tọrọ owó fún ni I'm from Ondo State. Kò sí àṣegbé àṣepamọ́ ló wà. Bẹ́ẹ̀ ni sà. Ní ìlú wa ni mo ti rí tí tọ́ọ̀gì tó ń di honourable. Ìlú wa. Ní tọ́ọ̀gì tí ń di honourable. Níbí yìí ní ìlú tí mo wà yìí tó bá fẹ́ pe Obama tó dárúkọ yẹn. Bẹ́ẹ̀ ni. Ó dàbí mentor mi ni my late mentor Gani Fáyẹ̀mí ó ló jẹ́ kí n wọ inú activism. Gani sọ pé ó ní wọ́n ti rí Quran fín wọ́n ti rí Bíbélì fín ó ló jẹ́ kán ọ̀rọ̀ omi sínú ìbọn kó ní kálukú máa fi búra kó tó lóun sọ pé òun fẹ́ represent wa. Ó ní tó má ti lè mú ó lẹ́yìn tó bá mú
ó ní tó bá wọlé ó ní ó fẹ́ lọ túbẹ̀ ṣe ni. àwọn gómìnà aṣíwájú sọ kínní kan ó ní ó sọ fáwọn gan ó ní ẹ pín kínní kó dé sàlẹ̀ ẹ ní enough money. bẹ́ẹ̀ ni. wọn ò jẹ́ kó dé sàlẹ̀ o. pàápàá. gómìnà Ogun State nígbà tí mo wálé ní 2024 mo gba Láfẹ́nwá sí Láfẹ́nwá Ìtẹ̀lẹ̀ road. ok láàrin Ọ̀tà. bẹ́ẹ̀ ni mo sọ tẹ́ bá gbanú Ọ̀tà ẹ̀yẹ tó bá gba boundary bíi kíní àwọn deeper life yìí ibẹ̀ ló máa gbà wọlé jáde wà jáde sí Ìtẹ̀lẹ̀ Láfẹ́nwá boundary Lagos State and Ogun State ó jáde sí Oko. bẹ́ẹ̀ni lọ sóko fílì nǹkan yẹn. exactly mi mọ̀ pé àwọn èèyàn ń gbé bẹ̀ yẹn nǹkan tó ń sọ́fà. gbogbo filling station ti close mo dìídì send personal letter sí gómìnà kò rí nǹkan kan ṣe sí wá ọmọgbọ́n tó ń dá mo close mọ́ wọn. ibi tí àwọn èèyàn bá ti máa rí tàlejò bá ń bọ̀ tó máa rí ibẹ̀ náà máa ń tà ẹ̀ ibẹ̀ náà máa ń ṣe. bẹ́ẹ̀ni. wọ́n ṣe kọ́nàkọ́nà lọ bèrè lákàtúndé Ondo State nílùú mi ní ọ̀dọ̀ mi lọ́hùn. ibi tó máa mọ̀ pé àlejò bá ń bọ̀ bí tó máa rí nìyẹn ibẹ̀ náà ń ṣe. àyà mi ń já aṣíwájú àtúráì torí mo mọ̀ dáadáa mo ti mọ aṣíwájú àtúbákà 1990 àjọ bẹ̀rẹ̀ struggle yẹn ni. tá aṣíwájú bá kúrò ń bẹ̀ níbo ni yóò tó padà sí. bẹ́ẹ̀ ni. tí ò bá dẹ̀ ti lè rí ṣe èmi ti lose hope. èmi lèmi sọ mo sọ kíní kan fún yín tẹ́ bá rántí mo sọ kíní kan fún yín tẹ́ bá rántí ẹ máa rántí ọ̀rọ̀ mi sí pé táṣíwájú bá fẹ́ rí kíní yìí ṣe kó ready láti step into many toes. head must roll tí ẹ̀dùn bá ti roll wàhálà ni. ní ìlú yìí o lè pe president o lè pe governor rẹ á gbé fóònù rẹ at any time tó bá ní complain. kánsẹ́lọ̀ lásán tó bá pè é ní Nàìjíríà kò ní gbé fóònù rẹ o. lágbára Ọlọ́run. ó ṣẹlẹ̀ kò ní gbé fóònù rẹ. lágbára Ọlọ́run. ó ti wọ́ wà. ibo là ń lọ kò yé mi mọ́. kò yé mi gan rárá. God bless you daddy. aṣíwájú láti rí kíní ìṣe. bẹ́ẹ̀ ni o ó láti ṣe. bẹ́ẹ̀ ni. wọ́n send message head must roll tó bá wọlé ní second time táyé pé òun nìkan ló máa ṣe head must roll. àwọn house of representatives bí ọdún méjì náà ń lò. wọ́n ń dá padà sọdún méjì. wọ́n ti pọ̀ jù. Ọlọ́run. mi ìmọ̀ kan tó ń ṣe ń bẹ̀ obìnrin náà kó kiri. kò yé mi o. wọ́n dínà mẹ́láyè gbogbo mọ́tò ló wà nílé mọ́tò tí Obama gan ò lè gùn bí ló wà ní compound dídò wọ́n dẹ̀ ń pariwo pé ìlú le. president kan kò. mo ń gbọ́ yín sà mo ń gbọ́ yín sà. under nígbà tí Ọbásanjọ́ wà deputy Atiku ṣebí ni ló jẹ́ head of economic reform kí ló ṣẹlẹ̀ sí delop kí ló ṣẹlẹ̀ sáwọn textiles industries gbogbo ẹ close o dẹ̀ wẹ́ olówó tún Nàìjíríà ṣe how. kò yé mi o. àkàntánra wa ni. God bless you daddy yes sir ó rà ó sà. prime minister orílẹ̀-èdè kan mo ní fídíò yẹn lọ́wọ́ ó hand over for another prime minister do you know what they did? àwọn oníròyìn pọ́ńtà o inú ilé náà ti ṣe handing over o àwọn tó hand over fún wọ́n bẹ́rí fún wọ́n kí i wọ́n sìn déta ǹjẹ́ ẹ̀mọ́ tó gbé prime minister kúrò ní venue kẹ̀kẹ́ ló ta lé o àwọn tó hand over gan fún rẹ́rìn ni àwọn oníròyìn dá dúró tì kò dúró wọ́n ń pariwo ni wọ́n hèlè ẹ̀ bó bá jọ́dọ̀ wa ni ẹ̀ńtọ́rájì tí ó tẹ̀lé former president kò mọ níwọ̀n security tí ọmọ sọ wọn lé kò mọ níwọ̀n bí wọ́n bá ṣe rí ara kì í wà yá o ẹ̀ ń ṣe dáadáa kó tó kú lórí àlééfà kò ní láti sànbẹ̀sùn fapórọ̀ rí iṣẹ́ ọmọ ní mọ̀mọ́ jòkí gbẹ́. Mr. Austin tẹ bá lè rí mi pé padà kí n bí kíkọ́ yín kí n máa lọ. Hello sir.
bàbá Wíkóńkó ẹ máa kálẹ́ sà. ṣé ẹ wà dáadáa ẹ kalẹ́ sà. Ẹ kú ètò. yes sir. Mo fẹ́ dá sétò ni. ó yá. Ẹ sọ nípa àwọn ará òkè ọ̀yà. bẹ́ẹ̀ni. nípa education wọn. honestly. Mo di bá yín sọ̀rọ̀ tí mo sọ fún yín gbà kan pé mo ní nígbà tí mo fẹ́ lọ join defence tí mo fẹ́ lọ sí school ní Kaduna Bizaria tí ìyá mi ń kúnlẹ̀ fún mi tó ń bẹ̀ mí pé àmá máa pa wọn. Tẹ́rí nígbà yẹn wọ́n ní oríṣiríṣi system but nǹkan fún àwa tá a wà ní south west àti south east grade tá à ń láti mú ó wá yà ju tiwọn lọ. bẹ́ẹ̀ ni o láti wọ ṣé school. mọ̀ yìí pé láti wọ school. bẹ́ẹ̀ ni I know that. ṣé mọ̀ yìí pé wọ́n sanwó fún àwọn ọmọ wọn tó bá ń lọ sí school even in primary school. bẹ́ẹ̀ ni. nígbà yẹn wọ́n máa sanwó fún wọn. àwa rèé àwa méjèèjì south west south sanwó fún anybody o. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n wọ́n dẹ̀ gbọ́rùn léegi ní bọ́ọ̀ bá ní 250 bọ́ọ̀ bá ní 260 nínú jáàmù ẹ ò lè wọ school. ò lè wọlé wọ́n dẹ̀ wá tún wá lò grade wọn down. kò lè fi wọlé. bó o ní 150 lókè ọ̀yà ó wọlé bó o ní 120 lókè ọ̀yà ó wọlé kódà kó o ní 80 lókè ọ̀yà ó wọlé. wàá wọlé. àṣẹ tẹ wá rí ti àwọn gómìnà tí àwọn olóṣèlú yẹn ni pé mo máa yá nínú ọ̀rọ̀ yín kan lò ẹ máa ń sọ kínní kan pé òkú tí ò bá ṣe tèèyàn kọjọ́ tọ̀fọ̀ bẹ́ẹ̀ ni òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀. bẹ́ẹ̀ ni òun ni àwọn pípù yìí ń ṣe ẹ jẹ́ kó kọ́kọ́ gba gbogbo àwọn security ìranù tó ń kó kiri yẹn kọ́wọn náà máa dá ń fò kiri kọ́ máa dárìn. wà á ká ẹ fúnra rẹ̀ tó bá lówó láti gba driver kó gbé láti ibẹ̀ yẹn kẹ wá wòówò bó ti fẹ́ ṣe. ẹnìkan jáde ẹnìkan lọ láti House of Assembly lọ sílé ẹ̀ ẹni entourage bíi 50 ẹni ká bíi kíní kan ẹ̀ ń pànàdé. ọlọ́pàá ń dúró tì yín ṣé tí ẹ rí tí ọlọ́pàá tí president kọ́kọ́ yọ kúrò lọ́rọ̀ wọn yẹn yìí dá. tó bá fẹ́ tó ṣe bí wọ́n sanwó security fún yín wọ́n sàn allowance fún yín ní security kìíní ẹ lọ gba àwọn bouncer ẹ gba bouncer kó máa ṣọ́ yín kiri dẹ́ńkẹ́ wá wò ẹ fìyàwó àtọ gbogbo majority wọn gbogbo wọn lọmọ wọn wà lókè òkun bíbá. bẹ́ẹ̀ni. So give a damn about anybody tó wà nílé. Gbogbo eléyìí tá à ń ṣe a máa pariwo mo rántí ìgbà kan nígbà COVID nígbà kan tó ń pín oríṣiríṣi oúnjẹ káàkiri fún ọ náà. ọmọ kan wà níjẹ̀bú òde ọmọ yẹn lọ sọ̀rọ̀ yìí pé ṣé ìranù tó ń pín fáwọn rẹ̀ ó gbé sórí social media pé ṣé ìranù tí tó ń pín fáwọn rẹ̀ ṣé ó wá dárúkọ gómìnà yẹn ń gbà yẹn pé ṣé ìwọ lè gbàgbé ilé ṣé mẹ́pọ̀ wọ́n ọmọ yẹn ọlọ́gbọ́mọ náà. wọ́n wà lọ láyé ìgbà tán fi búrẹ́dì méjì àti báàgì ráìsì kan fódìdí stíríìtì. bẹ́ẹ̀ ni wọ́n wá ọmọ náà lọ́wọ́. àwọn olóṣèlú wá fọ́ ni. ẹ lè sọ̀rọ̀ pé kíní pé ó kí freedom of speech. kò sí freedom of speech wà. kò sí freedom of speech kò sí well freedom of speech yẹ ready to face the consequence ni. lọ́rọ̀ ọ̀rọ̀ wọn kò kàn wọ́n kò sí tó kàn wọ́n ìyàwó àtọmọ wọn wọ́n ń ṣe dáadáa bá àkódáyà kò sí nǹkan tó kàn wọ́n. ọkùnrin bóyá senator bóyá house of rep ni man tó sọ̀rọ̀ yẹn. senator ni. he's telling the truth. bẹ́ẹ̀ni. senator yẹn he's telling the truth. but ibi tó parí sí náà ló parí sí yẹn. lágbára Ọlọ́run. kò sẹ́nì kankan nu wọn tó fẹ́ back ẹ̀ up. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n jẹ́ kó dọ̀rọ̀ pé wọ́n fẹ́ yọwọ́ ẹ̀ ń gba Daily Times ẹ̀ ń gba newspaper ẹ̀ allowance kìíní kan fẹ́ parẹ́ ẹ̀ rí gbogbo wọn tó bẹ̀rẹ̀ sí wọ́n á tutọ́ sókè wọn á fojú gbà. olè olólè gbogbo
God bless you bàbá mi ní wáyé tì. àbí òun ṣe tàwọn náà sá. bẹ́ẹ̀ni. ìbára wa náà ni nígbà tó bá gbé ṣúgà wọn á dé Naija ni mo ti tán tí wọ́n gbé ṣúgà sínú gàrí sínú páùtì wọ́n á fi ṣúgà mix ẹ̀ wọ́n á fẹ́ pa mix ẹ̀ wọ́n á gbé lé wọn lórí wọ́n á dẹ̀ fowó sí ó ti tán wọ́n á lọ dìbò fún wọn náà nìyẹn. ẹ jẹ́ fáìlì mi láyè kan sọ̀rọ̀ sétò jàre. God bless you baba. Yes sir. Naija ni mo ti rí tán ti ń fún ọ ní Indomie méjì àti 500 naira wọ́n sì ń dìbò Indomie méjì no àti 2000 naira Indomie méjì 2000 naira wọ́n sì ń dìbò. Ọlọ́ni ó ṣàánú wa àkàndá ọ̀rọ̀ Awikonko ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp +2349048519362 +2349048519362. Lágbára Ọlọ́run kọ́ ló ń dá wa síjọ́ lálọ́ a fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó ńlẹ̀ Yorùbá níbi tá a bá yàrá já mo ní kọ̀ọ̀kan. Okay. Hello sir. Hello sir o. mo fẹ́ dá sí ètò Awikonko ni. Ó yá èmi Awikonko náà ló ń dá yín lóhùn. èmi náà ni ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi orí fóònù lẹ ti lè gbọ́ mi. orí fóònù lẹ ti lè gbọ́ mi sáà mo ń stream live ni tó bá ti jẹ́ live ó máa delay nbì kan orí fóònù lẹ ti lè gbọ́ mi. Hello sir. Hello. Yes sir. ẹ jọ̀ọ́ sà mo listen sí ètò tẹ́ ń ṣe. Alright sir. ẹ jọ̀ọ́ kí ni solution sà. Solution pọ̀. kí láyé bẹ́ẹ̀ ni sà àwọn tó ń díje báyìí. bẹ́ẹ̀ ni. mi mọ̀ bóyá òfin fàyè gbà yín tálẹ́ lè recommend gbogbo àkàwé tẹ́ ń ṣe nípa Obama. bẹ́ẹ̀ni. àti gbogbo àwọn president abroad tẹ́ ń ṣe yẹn. bẹ́ẹ̀ni. nínú wọn wo ló lè wúrú ìwà yẹn gẹ́gẹ́ bí èmi òbí nìkan ni mo rí pé ó lè ṣe bẹ́ẹ̀. all right sir. òun sọ. all right sir. bọ̀ kò tí ì débẹ̀ àti ìmọ̀. all right sir. tó tálẹ̀ recommend sir. all right sir. tó bá jẹ́ pé lẹ́yìn òní mi ò recommend ẹnìkankan láàrin wọn kò sẹ́ni tó ní quality ìwà yẹn nínú àfẹni tó ní fake ẹ̀ ń lọ́pọ̀ nínú wọn torí position tán wá náà dẹ̀ ni. bẹ́ẹ̀ni sir. yà tán bá fẹ́ lọ sípò tán bá fẹ́ dìbò wọ́n á jókòó sí junction wọ́n á bá wa mẹ́mu wọ́n á bá wa mutí wọ́n á bá wa jàkàrà wọ́n á bá wa mu kókó wọ́n á bá wa jẹ bọ̀ọ̀lì wọ́n á bá wa jàgbàdo. bẹ́ẹ̀ni sir. ṣùgbọ́n tán bá ti débẹ̀ tán wọ́n á gbé ìwà wọn gangan wọ̀ kò sí àtọ̀ kankan láàrin wọn nǹkan pè ní wà àdámọ́ ni Obama bọ́lọ̀ ṣe dá nìyẹn ẹ rí tẹ́ bá wù Ọ̀ọ̀ni sílé Ifẹ̀ ẹ máa rí i pé Ọ̀ọ̀ni lè gbẹ́lù dání kó máa lùlù Ọ̀ọ̀ni lè bá àwọn ọmọ kéékèèké ṣeré nature Ọ̀ọ̀ni nìyẹn Ọ̀ọ̀ni máa dìde kí gbogbo èèyàn Ọ̀ọ̀ni máa bọ gbogbo èèyàn lọ́wọ́ Ọ̀ọ̀ni máa dì máwọn èèyàn nature wọn nìyẹn a ti rí i pé wọn ò lè change wọn ò ríra wọn gẹ́gẹ́ bí position tí wọ́n wà gẹ́gẹ́ bí àrólé Oòduà Ọ̀ọ̀ni orí personality Ọ̀ọ̀ni náà lọ̀ọ̀ni ń lò mi mọ̀ bóyá come across fídíò kan tí Ọ̀ọ̀ni ti rí bóyá classmate wọn kan tàbí old friend wọn kan tán drop ọ̀pá fẹ́ni tó tẹ̀lé wọn tán fẹ́ dì mẹ́ni yẹn kan tó kọ̀sán wọn. bẹ́ẹ̀ni sà. so irú èèyàn tí Obama jẹ́ nìyẹn naturally ni Peter Obi mi ní nǹkan kan against ẹ̀ but anybody tó bá ti wà too aggressive sí post mi like wọn. bẹ́ẹ̀ni sà. desperation ò gbọ́dọ̀ pọ̀ jù now Obama àtẹnìkan jọ díje fúnpò president Obama wọlé ẹnìyẹn congratulate ẹ Obama mẹ́niyẹn mọ́ra ó láwọn jọ máa ṣe gọ́ọ̀mẹ̀ntì ni. bẹ́ẹ̀ni. Bọ́lá Ahmed Tinubu ti wọlé kò sí nǹkan tó ní kí Àtíkù mọ́ yàrá ìdíà kò sí nǹkan tó ní kí Peter Obi mọ́ yàrá ìdíà tó bá jẹ́ pé wọ́n ní special ìdíà. bẹ́ẹ̀ni sà. so kò ní dandan gbà tí Bọ́lá Tinubu bá fall tó bá fall tá a bá rí pé fall kí wọ́n tó ẹ̀sẹ̀ máa yọ̀ ọ́ kí wọ́n tó ẹ̀sẹ̀ máa sọ pé kinní kan so we don't have solution yet. bẹ́ẹ̀ni sà. so as far as I'm concerned Bọ́lá Tinubu náà ò kì í ṣe solution wa
kí la fẹ́ ṣe báyìí sọ. kí ló kò sí nǹkan tá a fẹ́ ṣe a ti wà lọ́wọ́ wọn already. ọlọ́run á kó wa yọ o. àmì sà ọlọ́run tá a bá kàn fẹ́ tanra lókun la máa sọ pé a ní solution we don't have any solution. ilé ayé wa wà lọ́wọ́ wọn àwọn senator àwọn house of rep member ilé ayé wa wà lọ́wọ́ wọn òye yẹ kó yí àwọn náà pé tán bá pín country yìí yóò fún alálàáfíà ilẹ̀ Yorùbá ọ̀dà dúró àwọn haúsá tán ń para wọn máa stop àwọn haúsá fúlàní tán ń para wọn máa stop wọ́n ń para wọn torí pé ẹ̀yà míì ń dá sí ìṣèjọba ni honestly tẹ́yà míì ò bá dá sí ìṣèjọba àwọn haúsá fúlàní fúnra lára wọn máa ṣẹ́tù àwọn tí ń pa àwọn èèyàn káàkiri àwọn náà máa stop wọn fúnra wọn Ìgbò ò ní bẹ́ẹ̀ nìkankan jà kò sẹ́ni tí ó gbógun tẹ́ nìkankan ẹ jẹ́ kí Ìgbò dúró lọ́tọ̀ kí South dúró lọ́tọ̀ kí Yorùbá dúró lọ́tọ̀ káwọn haúsá fúlàní ó dúró láàyè wọn àwọn sẹ́nẹ́tọ̀ wa lè ṣe house of rep wa lè ṣe ṣùgbọ́n tán bá ti ṣe kò sí nǹkan táwọn gangan fẹ́ jẹ mọ́ so that is the only solution tá a bá lè scrap ẹ jẹ́ ká change ẹ̀ sí one term ẹnìkan kan ọ̀dẹ̀ gbọ́dọ̀ díje lẹ́ẹ̀kejì mọ́ tó bá jẹ́ pé position ipò house of rep members ipò senate àfihàn enrich àwọn kan ni because àwọn èèyàn kan wọ́n enrich ara wọn bẹ̀ ni tó bá jẹ́ pé lóòótọ́ là ń enrich àwọn kan bẹ̀ ẹ jẹ́ ká mọ build millionaire every 4 years yes ká mọ build different millionaires every 4 years ìwọ tó bá dẹ̀ ti ṣe governor rí ọ̀ láǹfààní àti lọ house of rep ọ̀ láǹfààní àti lọ sí senate ó ti dipò kan mú tiẹ̀ ní nàìjíríà nìyẹn go and sit down. Ṣèyí Mákindé nìsín bó ṣe kú òun bẹ́ẹ̀ nìsín ó máa háì láti di president ó ti ṣe position kan tó bá jẹ́ president ló wà ní mind ẹ mọ́ wulẹ̀ dípò kankan mú earlier mọ́ lọ sí senate mọ́ lọ sí house of rep mọ́ ṣe governor wọ́n máa ní kí ló dé tó ṣe sọ pé president ló fẹ́ jẹ because ẹni tó máa jọba kò ní kọ́kọ́ jọ̀ tán yàtọ̀ sí Ìbàdàn tí wọ́n ti ń réyè ẹni tí ó jọba láwọn ìlú kan kò gbọ́dọ̀ kọ́kọ́ jẹ lódì vic tàbí kọ́kọ́ jẹ balógun kan wá ní kí ló dé kó ní òun sì fẹ́ jọba náà o ṣé yóò lọ́ba kúrò lórí àlééfà ni. hello. hello sir. yes sir. ẹ sà ṣe bẹ́ẹ̀ wà lọ́wọ́ live sir. bẹ́ẹ̀ ni sir. yes sir mo ọ̀rọ̀ ti state police yẹn ni mo fẹ́ dá sí sir. all right sir. èmi wò pé torí pé ní sáìtì ọ̀dọ̀ wa ń bí torí ilẹ̀ Yorùbá ọmọ Yorùbá lèmi so òun lèmi ṣe fẹ́ sọ ti sáìtì ọ̀dọ̀ wa ń bí torí àwọn tó lọ ṣe jàǹbá ní Ondo state lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn yàn lágbára àti jìjà yẹn ṣùgbọ́n torí pé wọn ò ní capacity ìbọn tó wà lọ́wọ́ wọn kò strong enough. all right sir. wọ́n gbọ́ bí ìbọn yẹn pé dúnú gbó but wọn ò lè wọbẹ̀ torí nǹkan tó ṣaka àwọn tẹ́ pé ṣaka fúnra lọ sílé wọn lọ́wọ́ tó bá ti yẹ yàn kan wọ́n tó tún yìí mí àwọn ọlọ́pàá kan tó wà ń bẹ̀ gan wọ́n ká ta àbọ̀ fún wọn ni so èmi wò pé tí state police bá wà issues governor á lè keep state police ẹ̀ á lè fún wọn ní ìná torí àwọn federal police tá a sọ náà tẹ́ bá lọ sáwọn local government yẹn wọn ò fún wọn ní enough artillery ẹlòmíì wọ́n lè má lè po sí mọ́tò ń gbà mí àwọn onígan mọ́tò wọn gan lè ti bàjẹ́ tán. ti understand ọ̀tọ̀ bá ìṣèjọba ní tiẹ̀ à lè fight wọn àmọ́ bá wọn fi ṣe politics but human life is more important ju gbogbo nǹkan tá à ń sọ ní time tá a wà yìí. hello sir. lórí gbogbo yìí hello sir mo gbọ́ yín. ẹ ní valid point o ẹ dẹ̀ ní valid suggestion but ẹ jẹ́ kí n sáré sọ gbólóhùn kan wípé kò sí ọlọ́pàá tó máa wọnú igbó o ìgboro lọ́lọ́pàá ti ń ṣiṣẹ́ o ìbáàjẹ́ state ìbáàjẹ́ federal police because they are police. wọ́n á sọ fún yín pé peacekeeping lásán làwọn wà fún wọ́n á sọ pé to maintain law and order làwọn wà fún. nínú man no war a máa ń kọrin kan ṣé kí n kọ́. okay sir. hunne sanunde haiki yaya ho yaya hunne sanunde haiki yaya ho yaya da soja soja dey for war o yaya ho yaya da police dey for barrack yaya ho yaya da navy dey for water yaya ho yaya da air force dey for here yaya ho yaya da mobile dey for riot yaya ho yaya da manual dey for action yaya ho yaya ọlọ́pàá máa sọ fún wípé àwọn wà fún law and order wọn ní wọnú gbó.
ok irú àwọn àmọ̀tẹ́kùn yẹn báyìí ṣe advice pé kán pògùn gidi fún wọn. God bless you sir kí wọ́n equip àwọn àmọ̀tẹ́kùn kí wọ́n tó equip wọn kán wo ọ̀lẹ láàrin wọn àtàkíkanjú the best option for us ni àwọn tó ti ń ṣọdẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá aláwọn ọdẹ tó jẹ́ pé wọ́n máa ń dá dẹ náà òru wọ́n máa ń dá gbé náà òru tán máa ń dènà mórí báyìí ṣé ẹ ti rí wọn rí. mo ti mọ̀ wọ́n. ṣé anybody tó bá ti lè dẹ náà òru fúnra lára ẹ̀ tó dẹ̀ ń pẹran wálé ọláyà akínní irú àwọn tó yẹ ká kójọ nìyẹn àwọn yẹn ló lè wọnú igbó because àwọn ló ń wọnú igbó lọ́sàn àwọn ló ń wọnú igbó lóru àwọn ló mọ here and there àwọn yẹn ló yẹ ká kó má Àmọ̀tẹ́kùn ká wá equip wọn ká upgrade sophisticated weapon ká upgrade ẹ̀ fún wọn gbogbo onúgbò wa ló máa mọ́ sà. Because èmi dẹ̀ fẹ́ káwọn gómìnà wa especially south west. bẹ́ẹ̀ni. kàn ṣiṣẹ́ pọ̀ because àwọn pípù wọ̀nyí ẹ̀sìn yẹn wọ́n ti fi àwọn kan náà ń gbàbọ̀dé náà lára wọn. ẹ ló sà ṣé kí n sáré sọ nǹkan fún yín. kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ẹ̀yàn re Rótìmí Akérédolú ló lè so wọ́n papọ̀ lórí ọ̀rọ̀ security oúnjẹ lọ́lọ́run ti pè sọ́dọ̀ yẹn. àwọn tó kù ojú ayé ni wọ́n ń ṣe kò sí lè tó gbádùn láàrin wọn I can say that categorically wọn ò gbádùn bá ṣe ń kó Àmọ̀tẹ́kùn káàkiri yẹn politically ni àwọn olóṣèlú ni wọ́n ń kó sínú Àmọ̀tẹ́kùn nowadays. ọlọ́ọ̀dẹ rí fún ẹni tó lọ. honestly God bless you baba. mi ní wàá ní ti sà God bless you sir. brother dábàá kalẹ̀ ọmọ nǹkan tán lè ṣe sí security wọn ní interest nínú ẹ̀ ní èèlò náà san fáwọn Àmọ̀tẹ́kùn kí ló dé káwọn Àmọ̀tẹ́kùn sí gbòòrò ẹ jẹ́ kí wọ́n wọnú igbó lọ inú igbó la expect pọ́n máa wà ẹ fa àwọn ọlọ́pàá lẹ̀ sí gbòòrò ọlọ́pàá wọnú igbó ọlọ́pàá tí ó gbé bọ̀nyín kálí ẹlẹ́mu tí ó mú ẹmu tí ó yò tí ó padà wálé tí ó sọ pé àwọn ò rí kankan God bless you oníyànṣẹ́ ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ ẹṣẹ́ ẹ̀kọ́ ìbínú o ó tọ̀rọ̀ kì í dùn bí ìwọ ni mo ń rí o ìjọba tí ń bẹ lóde bóyá àwọn náà ó túnra wọn ṣe wọn ó gbìyànjú láti rú gọ́gọ́ ara ni wá ní a bá fẹ́ parọ́ àsopara ń dẹ̀ wá sà ẹskísà ara ni wá ara ni àwa mẹ̀kúnnù kò sí nǹkan kan tó dẹ̀ wá lọ́rùn owó skul àwọn ọmọ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn mọ níwọ̀nba owó rí gegere ìwé rí gegere owó ọ̀kadà lọ́bọ̀ owó mọ́tò lọ́bọ̀ èmi fẹ́ bọ́ kọ́lọ́ mọ́ jẹ́mi ọ̀bọ ni so ẹ jáwé sóbì 2017 òjè 2017 dẹ̀ tó ń jìn kì í sí òkú ni yóò dìbò fún yín o kì í sì gbà táwọn èèyàn bá kú tán láti wá máa dìbò fún yín ọ̀rọ̀ security ẹ̀ bá a mójútó ọlọ́run fún yín ṣe o àìsí òní pa ọ́pọ̀ bá ń ṣe nínú ìjọba o lóòótọ́ lérò tiwa lọ́kàn tiwa àti nígbàgbọ́ wa Bọ́lá Ahmed Tinubu yóò parí ọdún mẹ́rin míì yóò sọ ọdún mẹ́jọ ẹ̀ complete after then kí ni yóò tún ṣẹlẹ̀ tán bá lè pín Nàìjíríà orílẹ̀-èdè yóò ní fọkànbalẹ̀ á ní sinmi àtẹ̀mí àtẹ̀yìn yóò ní fọkànbalẹ̀ ẹja pín kí kálukú bójú tó tọ̀dọ̀ ẹ̀ kí kálukú ọ̀dẹ̀ padà lé bàbá ti pín káwùsọ̀ padà lé kí Fúlàní ó padà lé káwọn ọmọ Yíbò ó padà lé kí Yorùbá ọmọ bọ̀ ń lé bàbá ṣe fúngbà díẹ̀ ẹ̀ ń bá fẹ́ lọ lẹ̀ Yíbò bóyá yóò gba físà wọn ni bóyá yóò ní passport ni bóyá yóò gba físà north ni wàhálà tiẹ̀ nìyẹn bóyá dẹ̀ máa fúnra wa ní border free ń gbé òkè àtijọ́ ṣe tẹ́lẹ̀ o mo fẹ́ lọ ilẹ̀ Yíbò ẹ má jẹ́ kí n wulẹ̀ gba físà o n bá ti mú passport dání kan jẹ́ kí n wọlé lálàáfíà Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ ẹ like follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 ó dàárọ̀ orin lásùn àní tójú orin rojú I love you all. No ẹ má bínú o ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti ní Canada àti ní Europe pàápàá ṣé ẹ gbàgbé May ńlá la fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ èdè Yorùbá fáwọn ọmọ yín àmọ́ tí ò lè sọ Yorùbá àfẹ́ kí wọ́n sọ Yorùbá ẹ̀yin tẹ́ bá ní interest ẹ tètè mọ́ fowó kọ́ọ̀lẹ̀ báyìí o àwọn èèyàn ti ń fowó kọ́ọ̀lẹ̀ o èmi mo sọ wípé bí oṣù kẹrin bá ti fẹ́ parí látò mọ́ fowó kọ́ọ̀lẹ̀ mo ti gbàgbé tẹ́lẹ̀ o ayé o èmi mọ̀ ń gbàgbé ni alákọ̀ọ́gbàgbé ni mí. now ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé àwọn security
tèmi bá jẹ́ èèyàn tí n bá fẹ́ tí kọ́lọ́ bá ṣe mí lólówó pé mo fẹ́ gba security àwọn ọdẹ ni wọ́n gbà àwọn ọdẹ tí wọ́n wẹ̀wù ògùn sísàlẹ̀ tọ́jà pé tán bá fẹ́ yìnbọn fólúwa rẹ̀ tí kan bá ti ṣe báyìí bẹ́ẹ̀ bá yìnbọn yọkàn padà wá báyìí ni ìkún dùn sẹ́yìn ìkún dùn síwájú kì í ṣe àmọ̀tẹ́kùn kì í ṣe ọlọ́pàá bò ó ọlọ́run ṣàánú gbogbo wa so àwọn tó wà lamẹ́ríkà sí Canada ńlá mọ̀ kó papọ̀ n tó wà ní London àti Europe àwọn tí táìmù wọn papọ̀ ṣá ńlá mọ̀ kó papọ̀ ẹ wá rẹ́gísítà ọmọ yín ẹ fẹ́ káwọn ọmọ yín sọ èdè Yorùbá lágbára Ọlọ́run á gbìyànjú agbára wa ó ti wù mí báyìí mi ò ní time tẹ́lẹ̀ bọ̀ mo fẹ́ create time yẹn báyìí God bless you all oorun ayọ̀ lásò ànítọ́jọ́ òdojúkú I love you all ó dàbọ̀. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234-8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa.